àkọ́kọ́ ìwà téèyàn bá ní tó lè fi sórí ibú gbẹ̀yìn àkọ́kọ́ ní ìgbéraga. ẹlẹ́ẹ̀kejì òun náà ní kéńtà àwọn àwa tí ò sí lára àlìbágáwí ní nǹkan yìí àlìbágáwí ò ní ìgbéraga pọ̀ tún wá ní kéńtà. ẹlẹ́ẹ̀kẹta nínú tí mo mú yàn sórí ibú gbẹ̀yìn òun náà lọ̀rọ̀ àsọjù. kathratul kalam. nígbà tí ṣètánì tọ́lọ́ ní ọtẹ́rí bàbá Ádámù ó ní àná khairum minhu ọ̀rọ̀ ló kó bá ṣètánì ìwọ ṣe ń ríra rẹ kọ́ dájọ́ lómi lọ. kí ló dé tó mọ̀ wípé ẹni tó ta ọfà tọ́fà rẹ̀ mu wa ma ramaita iz ramaita walakinna Allaha rama. gbogbo wọn tó bá tàbà tọ́fà rẹ̀ bá mu ìwọ kọ́ lọ mọ́ ta o. Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ ta ni o wala talumuka fi iza sayfu naba. sọ àmì nílà azimu wa daru haba. tani wá ń jẹ́ dáhùn Ọlọ́run.